ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ orin wọn á ti mu ọtí yó. ẹ̀mí ọlọ́run ò gbé wọn wọ̀, ẹ̀mí ògógóró àti igbó òun ló gbé àwọn olórin wa wọ̀. tó bá wá wọ ní ṣọ́ọ̀ṣì wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pèdè tí ò tọ́, wọ́n á máa pèdè tí ò yẹ. pé àwọn kan máa ń lọ kọ́ èdè ìnáṣàná múná ohun tí ò tọ́, ohun tí ò yẹ, òun làwọn olórin wa ń ṣe. Òkodoro Yorùbá tẹlifíṣàn. ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri gbogbo àgbáńláyé. Ìkànnì Òkodoro Yorùbá tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ẹ já sí. ẹ má bá wa wo àwọn fọ́nrán wa, ẹ má bá wa comment, ẹ subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ tan notification button nítorí àwọn fídíò tí ó máa wọlé. Ẹ sì bá wa comment, ẹ bá wa like, lágbára Ọlọ́run bá ẹnu dáṣe tọ̀dọ̀ yín. Nǹkan tí ó gbé wa wá ní wákàtí ọ̀rọ̀ yìí láti wá bá ẹ̀yin èèyàn wa sọ̀rọ̀. Àwọn àgbàlagbà wọn á máa pòwe wípé ẹni tí a bá ń pè tó bá sọ pé òun ò gbọ́, àwa náà nìyé pé o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin aṣíwájú ẹ̀sìn nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì, pàápàá jùlọ nínú ìjọ Kerubu Serafu, à ń pè yín, tá bá ń pè yín, tẹ́ bá ṣe pé ò gbọ́, àwa náà nìyé yín pè títí tí ẹ máa fi gbọ́. Lórí àwọn olórin wa la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká kíyèsí àwọn olórin wa o, nítorí pé àwọn olórin wa látara orin tí wọ́n ń kọ wọ́n ti fẹ́ ba ìlànà jẹ́. Ẹ jẹ́ ká sọ pé látara orin tí wọ́n ń kọ wọ́n ti ba ìlànà jẹ́. Ohun tí ò tọ́ làwọn olórin wa ń ṣe o, ohun tí ò bójúmu ni àwọn olórin wa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ orin wọn á ti mu ọtí yó, ẹlòmíì àti mu igbó yó ní nǹkan tí ó tọ́ láti ṣe. Wọ́n á wá sọ pé ìyẹn ló mú inspiration wá. Ṣé nǹkan tí ó tọ́ òun nìyẹn? Wọ́n á wá wọ ṣọ́ọ̀ṣì wá bẹ̀rẹ̀ sí ní kọrin, wọ́n á máa làágùn lórí sọ, á ní inspiration ò dé. ẹ̀mí ọlọ́run ò gbé wọn wọ̀, ẹ̀mí ògógóró àti igbó òun ló gbé àwọn olórin wa wọ̀. ẹ̀mí ọtí ògógóró wọ́n á ti mú bí àyò bámú kí wọ́n tó wọnú ṣọ́ọ̀ṣì. tó bá wá wọnú ṣọ́ọ̀ṣì wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pèdè tí ò tọ́, wọ́n á máa pèdè tí ò yẹ. àwọn máa pè àwọn àjọ̀nú, àìkú lè sọ náà bóyá àwọn náà ti wà nínú ẹgbẹ́ aláǹjọ̀nú, nítorí wọn gba àwọn ẹgbẹ́ aláǹjọ̀nú yẹ pé pásítọ̀ mẹ́tàlá ló wà láàrin wọn, bóyá àwọn náà ti pẹ̀lú àwọn pásítọ̀ tọ́wọn aláǹjọ̀nú tí wọ́n ń sọ. nítorí pé gbogbo eléyìí tí wọ́n ń ṣe kò tí àwọn fẹ́ yé wọn á pèdè èdè tí wọ́n mọ̀ tún wọn ẹ̀, bóyá àjọ̀nú ni wọ́n pè sọ̀kalẹ̀ o, bóyá àjọ̀nú ni wọ́n ń pè wọ́n mọ̀ tó bá tàti bọ́ sí wọn lẹ́nu báyìí. nínú ìjọ Kerubu Serafu mo dẹ̀tí wá gbọ́ wípé àwọn kan máa ń lọ kọ́ èdè ìnáṣàná múná ohun tí ò tọ́, ohun tí ò yẹ, òun làwọn olórin wa ń ṣe nínú ìjọ Kerubu Serafu. àwọn èèyàn kan sẹ́ni fọ́nrán kan sí mi, fọ́nrán yẹn bà mí nínú jẹ́ púpọ̀, nítorí pé olórin ẹ̀mí nínú ìjọ Kerubu Serafu àti ẹnìkan ni wọ́n jọ ń kọrin. mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ìjọ Kerubu Serafu wípé ṣé babaláwo ti wà láàrin yín ni àbí oníṣègùn àbí onífá ti wà láàrin ìjọ Kerubu Serafu, nítorí pé látara orin tí wọ́n kọ yẹn ó súnmọ́ pé bóyá bíi babaláwo, oníṣègùn, onífá tàbí adámúṣe ti wà. nígbà tí àwọn ènìyàn máa bẹ̀rẹ̀ sí ní kọrin orin tí ò tọ́, orin tí ò yẹ ni wọ́n ń kọ, bóyá wọ́n dẹ̀ ti mọ ògógóró tàbí wọ́n ti mu gbó kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn, torí pé orin yẹn orin tí ò dá. mo tẹ̀ ó lè dà mí lójú pé ẹ̀yin àgbààgbà nínú aṣíwájú ìjọ Kerubu Serafu ẹ ti gbọ́ orin yìí, ṣùgbọ́n ẹ fi gbígbọ́ ẹ fi ṣe aláìgbọ́, ẹ fi ṣe aláìrí lóhun tó yẹ pé ohun àbùkù tí ò da. orin yẹn wọ́n sọ pé ẹ fún mi lọ́ṣẹ́ bìsàbìsà, ẹ fún mi lọ́ṣẹ́ bìsà. kí ni túmọ̀ yẹn nínú orin Kerubu Serafu? ẹ̀yin èyẹ wa kó má dàbí pé bóyá a mú orin yẹn wá lórí èfè lásán. ẹ gbọ́ orin yẹn kẹ́ ẹ gbọ́ bí wọ́n ṣe kọ, tó bá tọ̀nà kẹ́ ẹ sọ, tó bá tọ̀nà kẹ́ ẹ sọ. bọ́báyà babaláwo tẹ̀ ti wà níjọ Kerubu Serafu, ẹ jẹ́ ká gbọ́ ẹgbọ́n náà. àròjà ló ní kí n máa ní sàǹtàrìtì fífún ìjáàmì. ọba lọ́ba bóyá ẹ̀fún mi lọ́ṣẹ́ bísàbísà, ẹ̀fún mi lọ́ṣẹ́ bísàbísà. ṣé a ti gbọ́ orin yẹn?
orin ẹ fún mi lọ́ṣẹ́ bìsàbìsà ẹ fún mi lọ́ṣẹ́ bí sórin lélẹ́yìí nínú ìjọ Kerubu Serafu. Àwa ìjọ Kerubu Serafu àwa aṣíwájú nínú ẹ̀sìn ẹ jẹ́ ká wá àtúnṣe ṣe sí lórí àwọn olórin ẹ̀mí yìí nítorí pé wọ́n ti sọ ìjọ Kerubu Serafu wọ́n ti sọ di nǹkan míì, wọ́n ti sọ orin ẹ̀mí wọ́n ti sọ di nǹkan míì. Ìkànnì Òkodoro Yorùbá la ti ń wò ní àtàárọ̀. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa, ẹ má bá wọ ọ̀n fọ́nrán wa, ẹ má comment, tẹ bá ti comment tọ ẹ subscribe, tẹ bá ti subscribe tọ ẹ tọ notification button nítorí àwọn fídíò tó kù láti lè máa wò. Ire o. Òkodoro Yorùbá tẹlifíṣàn kí ló fẹ́ tó bá ń bẹ̀. Ìdí ọdún là bẹ́lẹ́jọ́ máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo. Ohun ọ̀tún dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá tẹlifíṣàn.